dùn bí o Ejire dùn bí lọ́mọ wíníwíní lójú orogún Ejire dùn bí lọ́mọ Ejire ọ̀kín o Ejire ń bá bí ń bá jójójó Ejire ń bá bí ń bá yọ̀yọ̀yọ̀ o Ejire ọ̀kín aláìsokùn o ẹmọdé tí ń ṣeré Oriki ọmọ àgbà tí ń ṣeré ilẹ̀ẹ́lẹ̀ Ejire wọlé alákìsà ó sọ́dọ̀ onígbà aṣọ Ejire wo ilé ọlọ́lá kò lọ orí ilé ọlọ́rọ̀ kò ya ibẹ̀ o Ejire aláìsokùn ilé alákìsà ló ti ń kí wọn ó wá sọ alákìsà tó nígbà aṣọ ó sọ alágbègbè lóúnjẹ ó sọ tòṣì dọlọ́rọ̀ ó wá sọ kí ni ó ṣe di olókìkí ọmọ rẹ̀ bíi Táyélolú ti ń lọ níwájú ọmọ Kẹ́hìndé ń bọ̀ lẹ́yìn o Táyélolú la rán níṣẹ́ kó wá lórí ayé Olúkèsì ọmọ Akin ò táyéwò bí oyin wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀ o Ejire adélé agúnbọ́bọ́bọ́ Ejire akán dẹ̀dẹ̀ tẹrutẹru o Táyélolú sàjẹ́tòsè Kẹ́hìndé ṣe tirẹ̀ ní ìgbára àgádágodo kò rí wọn gbéṣe àpèpà ẹ̀ràn wọn rárá àwọn ará ìsòkun o kó tó tàjẹ́ ni ó forí balẹ̀ fún Ejire ọmọ ire Ejire ọ̀kín o òdélé ọba tẹ̀ríntẹ̀rín òdélé ìjòyè tayọ̀tayọ̀ o ọmọ ire fún bàbá àti màmá o Ejire o.